Elédùà, ọba tí ó ṣọ́ wa di ojúmọ́ ti tòní. Elédùà tí ó ṣọ́ wa láti òwúrọ̀ títí fi di wákàtí àkókò tí a mọ̀ ń bẹ yìí. Òun náà ni ọpẹ́ tọ́ sí, òun náà sì ni ó yẹ kí a gbóògo fún. Látorí iṣẹ́ mèremère náà ni Elédùà ẹlẹ́dàá ó ṣe ní ìgbésí ayé wa ní ojúmọ́ ti tòní tí ọ̀rọ̀ wa ó fi já sí ọpẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, èmi náà ni wọn kì í fi ẹlòmíì ṣe mí. Sàtáà Àkàndé, mo ti dé gẹ́gẹ́ bí mo ṣe máa ń dé. Mo dé pẹ̀lú ọ̀rọ̀, mo dé pẹ̀lú èdè. Èyí tí a gbé wá fúnra wa lónìí, òun náà ni nípa òwe. A bá ní òwe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá, òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ náà sì ni ẹṣin òwe. Tí ọ̀rọ̀ bá sọnù, òwe la fi ń wá. Bákan náà tí òwe gan bá sọnù, ọ̀rọ̀ náà ni a fi ń ṣe kíni, a fi ń wá. Léyìí túmọ̀ sí wípé àti òwe àti ọ̀rọ̀ méjèèjì wọ́n jọ ń ṣe kíni, wọ́n jọ ń bára wọn ṣe náà ni. Àṣálẹ́ ti tòní gẹ́gẹ́ bí a ṣe sọ fúnra wa, òwe tí a ó lò fi bára wa sọ̀rọ̀, òun náà ni òwe tí ó lọ báyìí. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́. Tí ẹ ò bá gbàgbé, òwe yìí ó ní ìdí tí àwọn àgbàlagbà fi ń lò ó nílẹ̀ Yorùbá. Ó sì ní àkókò tí wọ́n ń lo irúfẹ́ àwọn òwe yìí. Ṣùgbọ́n tí àwọn ẹ̀dá bá gbọ́, tí a bá lò ó, àwọn ẹni tí ò bá mọ̀ ṣe bí wípé ọ̀tẹ̀ là ń lo òwe yìí fún, léyìí tí kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀, léyìí tí kò jẹ́ bẹ́ẹ̀ rárá. Látorí òwe yìí a fi ń ṣe kíni, a fi ń sọ fún ọmọ tí ò gbọ́. A fi máa ń pè hàn sí àkíyèsí ni wípé ohun tó ń ṣe yìí o kò dùn mọ́ gbogbo èèyàn o. Ohun tó ń ṣe yìí ó yẹ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má bàa ṣe kíni, kó má bàa tẹjú ilẹ̀ mọ́lẹ̀. Ó yẹ kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún àwọn ẹni tí ò fẹ́. Látorí má mọ̀ wò wípé bọ́n ṣe ń pariwo rẹ ni, bọ́n ṣe ń kígbe rẹ ni, má wò wípé wọ́n fẹ́ ọ. A máa fi òwe yìí, a máa fi ṣe kíni, a máa fi ń pè àwọn èèyàn sí àkíyèsí ni. Òun náà ni ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́. Tí wọ́n bá lo irúfẹ́ òwe yìí fún ọ, ó yẹ kó mọ̀ wípé àkíyèsí òun ni wọ́n pè é sí. Sàtáà Àkàndé, mi ò ní ṣìsọ, mi ò ní ṣìwí, ẹ bá mi ṣàmì àdúrà. Mo yíká ọ̀tún, mo yíká òsì ní dédé àkókò tí ẹ̀ ń gbọ́ mi yìí. Mo yíká ọ̀tún, mo yíká òsì. Mojúbà baálé ilé, elégbèjà àdó. Mojúbà ìyálé ilé, ẹlẹ́gbẹ̀fà ìlẹ̀kẹ̀ wípé mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀tú jẹ́ tí àṣálẹ́ ti tòní tí ẹ jẹ́ kó tún mi ṣe. Ẹ ṣeun gan. Ìpàdé wa ó di ní ọ̀la tá ó sì máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ òwe. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé àṣà àti ìṣẹ̀ṣe Yorùbá òun náà ni ó jẹ àwa lógún. Kí Elédùà kó mọ̀ túbọ̀ mọ̀ kọ́ wa máa ń ṣe o. Ó dìgbà.